lórí ní àwọn ètò àkókò ìdílé ẹ̀dá. Alákòóso kan tó gba iṣẹ́ ìdílé òní lákòókò ìgbésí ayé àwọn ẹ̀sìn náà. Àyọ̀ àwọn amòfin ẹ̀sìn mẹ́rẹ̀ẹ̀rin nínú ìsá. Alákòóso wípé àpapọ̀ àwọn ìsìn náà jẹ́ ìgbésókòó ọ̀sẹ̀ lẹ́kọ̀ọ́ nínú wọn. Àwọn náà ní ìyá ara ìyá lóbìnrin ìbára sí aláìsà tẹ́lẹ̀ ọ̀sán ilé ìsìn. Obìnrin náà sàǹsọ̀rọ̀ rẹ̀ yìí. Olúwa sàǹsọ̀rọ̀ lọ́sọ̀tún láyé. Ní wọ́n bá wọ òkú obìnrin bẹ́ẹ̀ lọ pẹ́jọ́ kan. Ọkọ̀ obìnrin náà ọlọ́wọ́ tó sí abẹ́ òkú ẹni tí ń wẹ̀. Ó sì hà sílẹ̀ kò ṣe é lọ. Ìjọba ìsìlám ló bá ní àwọn amòfin ẹ̀sìn lọ́sọ̀ òkú náà sí ọwọ́ ẹni tó ń wẹ òkú náà sí lọ jáde. Kí ni ìyá àfáà nípa lórí ilé ìsìn? Ọ̀rọ̀ lórí ilé ìsìn gbà nígbà ẹgbẹ́ ṣe ìlànà sí ẹgbẹ́ sí. Ẹ̀rọ ìfáà ó lọ lákàtí sílẹ̀ láti ṣe iṣẹ́ ìwàlá tí ó sì bẹ̀rẹ̀ lórí ẹ̀. Àwọn gẹ́gẹ́ bí òkú wíwẹ̀ ìrọ̀lẹ́ ìjẹ́ nínú òkú ọdún tó ṣe níbi ara àyè níbi ìṣe òkú ọdún ìṣe bá fẹ́ gan ìtọ́jú ọmọ mẹ́rẹ́ ìtọ́jú aláìsàn àti ìṣẹ́ aláìsàn ìgbèjà rẹ̀ lókè sọ́rọ̀ nípòlè ìjà níbi tó fi kú tó fẹ́ àwọn àgbà ìpẹ́fẹ́ oríṣà ní ìtọ́jú aláìsàn lè gbé láti ṣe ọmọ bẹ́ẹ̀. Àwọn ọtí títà, títà ẹmọ, títà abẹ́lú, títà ọmọbìnrin ṣe títà abẹ́lú, títà mọ̀síkẹ́gbà, tí a máa ń sùn ní sẹ́mọ̀ sí ọkùnrin ẹgbẹ́ rẹ̀, títà mọ̀síkẹ́ lóṣù, gbogbo ìṣẹ́ ẹgbẹ́ mọ̀lá. Ẹgbẹ́ tó ṣe ìdílé mọ̀síkẹ́ aláàfọ̀, yóò bá ṣe ẹ̀ka owó lórí rẹ̀, àbọ̀ṣe ẹ̀ka owó lórí rẹ̀, lóṣìyà, ẹgbẹ́ kan náà, àtẹni tó bá túnbá, tó sì ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ni, lẹ́nu gbogbo àwọn kẹta tí a bẹ̀rẹ̀, ẹwọ tí a ìtànà sí ìtìláàbù kàlábàbì màtàkì, ó jẹ́ ilé fáàbù títù ìdíkànà, ó jẹ́ ẹgbẹ́ ìgbà ó jẹ́ ìgbà òṣèlú.